le fori ade oba joja akande orokoyo tu olushiti lushiti wa asoju oba uru si lo diki baba ah ke bi ologun ke si oba o je pe ka bi esi adedayo lo lojo ke bi ologun ke si oba o je pe ka bi esi adedayo lo lojo ni. Happy, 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 happy birthday to you. Happy, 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 happy birthday to you. Happy, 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 happy birthday to you. Happy, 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 happy birthday to you. Happy, olohun, ola olorun oba. Happy, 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 happy birthday to you. Olorun pe isayo eku orire odi. Happy, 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 happy birthday to you. Asoju oba. Happy, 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 happy birthday to you. Oba George Akande, Orokoyo tu, Moni, Kepalaye, Lola Oluwa. Queen Laafi, Emi Wole, Fori Ade. Mosu Moba Niwe, Ekpe, Jemo Jina, Soba Niwe, Ekpe, Patori, Eni Raba, Filo Bamba. Happy, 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 happy birthday to you. Happy, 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 happy birthday to you. Kongo kongo lo wa kongo du dupe dupe lo ti shekele eni ke yi faja kete ilu agogo lo ba fi nko ni ijo kun la fi ori ope ni mo gbe wa lojo toni o ariwo ayo ni ilu se ekiti tori iro ayo la npo lagba lawo lododo ariwo ayo la fi ti wa kabiyesi oba joja kande orokoyo tu oba adedayo eku odun oni ni mo ki olori pe yi seyo wi pe ku itoju oba wa pe ni mo gbe wa fun oba to da o ti kabiyesi so mo wi pe oba awon oba ni se lati leyin fun olatojo to ti pe yo si tun mo sabo lori ire lo siwaju ati siwaju si asoju oba lo ni ki wa mo nkorin ope korin yin to n togo hallelujah seledu mare oba to da yin ti o emi gan laro jile mori wi pe ope lo ye ka fi aya jo ojo ni oba o je pe mo wole fori ade mo tun mo ba niwe egbe fa bo jina so ba niwe egbe je mo kale si ilu ti wa ilu olowo ilu olala ilu tolohun oba bi yonu si o mo wole fori ade o ka biesi emi ri ba mo ri ba lowo awon baba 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 re omo osi oro oma besuru pago oma buda sile mo gun enu pa ni oma obi ni oyun soro oma se wa yoke u ma ro omo wa omo ekun la ofi oma gbogbo mo jake epo mo ni buruku ori olori o tun ni ejubo ayoko yoko aku omo iku baba yeye alaye ikeji osa iku o odi o omo egun gbera ni jisu ipesi ke la ofi opa ni lejo ukure mi ododun ni sanpeluwa o ododun leru wa wa kabiyesi ke epo bi olugbo ti gbo ke epo bi olugbogbo ti gbo iku ki pojo e o ni ku ni rewe rewe ito dubai be bi ojo ko so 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 ni ka de o pa lori ki bata pe lese ki ru kero o do kini ka se o pa lenu korin kese ele lo bi ro so ele lo bi we gele igba ile yin ele ni awo ile yin ele ni lolo lohun oba bi oke asoju oba ilu se ekiti otubo olugbe ga ina lo pe mi to ni ki wa ma ki yi ni gbeje pejo kun la fi mo ki kabiyesi wi pe be ba se yi kan ka tu se mi si ase se tun se baba wa patala ke wi ara ti pe di ara omo ni pori baba o e oluwa to yin ku polu yi ta mo si kun la fi an be ni to si e se ati pe wa ka wa ba yin gba yeye yin laruge ke bi ologun ke si oba o je pe kabiyesi adedayo lo lojo ke bi ologun ke si oba o je pe kabiyesi adedayo lo lojo oni.